ìjọ kan Jésù wá bí kan gbàdúrà ìgbà ó ṣetán ọ̀kan náà wọn ọmọ rẹ̀ béèrè ọ̀fùpẹ̀rí Olúwa kówó ìpàlẹ̀ máa gbàdúrà sí ìpè Jòhánù olírìbọmi kọ́ wọn ọmọ rẹ̀ sí. Jésù dá wọn hùn á sọ fún wọn pẹ̀rí bẹ́ẹ̀ bá ń gbàdúrà ẹ máa sọ pẹ̀rí bàbá jọ̀ fún òun ni ó mọ̀ pẹ̀rí mímọ́ lórúkọ rẹ̀ jọ̀ fún ìjọba rẹ̀ ó dé fún oúnjẹ yà nílò ojoojúmọ́ dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá nítorí pẹ̀rí àwa káyọ̀ náà máa ń dárí jì àwọn ẹ̀ṣẹ̀ wa má jọ̀fà bọ́ sínú ìdánwò. Jésù ṣàfùkọ́ sọ pẹ̀rí kásọpọ̀ kan náà iná rẹ̀ kàn ló lè jí gẹ̀jọ́ òru aṣọ fún pẹ̀rí ọ̀rẹ́ mi yá mi àkàrà mẹ́ta torí pẹ̀rú kan náà ọ̀rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ tọ̀jù dọ́dọ̀ mi ń sì ní òye mo lè fò kásọpọ̀ ń tọ̀ ń dáwọn tí náà lérè pẹ̀rí fún mi lẹ̀ má yọ mí nù mo ti sẹ́kù èmi pọ̀lọ́mọ mi ó ti dùbúlẹ̀ tó lè dìde ọmọ fún ya àkàrà náà mo fún dáyàn ojú ló bẹ́ẹ̀ pé kò bọ́ lè dìde fún àkàrà náà nítorí pé rójọ́ rẹ̀ àmọ́ nítorí ìdààmú rẹ̀ á dìde mọ́ fún gbogbo ohun yọ nílò ìtorí náà mo fún sọ fún yín ẹ béèrè ìyẹn rí gbà ẹ gbọ́ ìyẹn rí ẹ kékù wọ́n ṣí sílẹ̀ fún yín ìtorí pé oníbà ń béèrè ń rí gbà oníbà ń gbọ́ ń rí a sì ń ṣẹ́kù fún oníbà ń kékù àbáyé sí iná yín bọ́mọlé bá béèrè ẹja fún lè mọ́ fún ejò àbí ló bá béèrè ẹ̀yàn fún lè mọ́ fún kéke ìpẹ̀tì jálẹ̀ ìdáàtó ẹ mọ̀ pé ẹ máa ń fún ọmọ ìwọ̀n yọ dá sí ọbọ̀ nítorí bàbá ìwọ̀ ọ̀rọ̀ ṣé kò ní fọwọ́ ẹ̀ ń béèrè ọ̀fun iye mi mímọ́